Jésù mi o, orúkọ rẹ̀ ló ń gbà ní là. Alágbára lọ́lọ́run mi o, ó sọ̀rọ̀ kú dídìde. Alágbára ni Jésù mi o, orúkọ rẹ̀ ló ń gbà ní là. Alágbára ńlá ńlá, ẹrù jẹ̀jẹ̀, ọba ni ọ́, ọba láyé, ọba lọ́run o. Alágbára ńlá iṣẹ́ lálẹ́ yìí. Orúkọ rẹ̀ ló ń gbà ní là. Ọlọ́run tí gbogbo agbára bẹ ní ọ̀rẹ́ agbẹ́niga. Ọlọ́run mi o, ó sọ̀rọ̀ kú dídìde. Alágbára ni Jésù mi o, orúkọ rẹ̀ ló ń gbà ní là. Alágbára ni ọ́ bàbá wa, bàbá àgbàlagbà iṣẹ́. Ọlọ́run tó gbé pàtàkì bẹ ní ọwọ́ rẹ̀ lálẹ́ yìí fún àṣálẹ́ ọjọ́ kẹtàlá ẹ ṣé. Ó ṣọ̀kan orúkọ rẹ̀ ó parẹ́, àjẹ́ orúkọ rẹ̀ ó gbọ̀n o. Èmèrè kan orúkọ rẹ̀ ó sọnù o. Jésù tìrẹ níjọba lórí gbogbo wa. Alágbára lọ́lọ́run mi o, ó sọ̀rọ̀ kú dídìde. Alágbára ni Jésù mi o, orúkọ rẹ̀ ló ń gbà ní là. Ọlọ́run tó ní gbogbo ẹgbẹ́ àti orúkọ rẹ̀ ń gbani làgbéga lálẹ́ yìí. Ìbà ni mo ṣe ọba wọn. Gbogbo agbára jẹ́ tirẹ̀ Elédùmarè. All power belongs to God. Jókòó pé oníjẹ́rì kò gbóhùn rẹ̀ bàbá owó bẹ̀rẹ̀ rẹ̀. Nínú ọ̀làlà rẹ̀ sàmájọba lọ. Alágbára lọ́lọ́run mi o, ó sọ̀rọ̀ kú dídìde. Alágbára ni Jésù mi o, orúkọ rẹ̀ ló ń gbà ní là. Bàbá alágbára gbéga lálẹ́ yìí. Ẹ jẹ́ á yin agbára rẹ̀ pẹ̀lú bàbá wa nínú Evangelist Òjúadé. Ìsọdá tirẹ̀ o. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Bàbá mi agbanilágbàtàn o. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Òkè ìjà ọmọ sọmọ dàyẹ́ o. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Mímọ́ mímọ́ nínú àwọn ọ̀run. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Ìwọ ló sọ sọmọ lọ́jọ́ sókè. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Láìsókun ó gbèrò. Arúgbó ọjọ́ láyé àsọ̀run ló wà. Ó bọ́mọ títí ó bọ̀ dénú oyún o. Arúgbó ọjọ́ láyé àsọ̀run
àlàyé arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. ó ń bọ́ ẹyẹ tí fò lókè o. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. ó ń bọ́ ẹja nínú omi. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. àwọn ẹranko nínú igbó. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. ọba wo ní sàn agbẹ̀jẹ́ o. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. aláàfin òde ọ̀run. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. wálẹ̀ ọba tó jókòó sọ́run tó ṣe bó ti fẹ́. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. bàbá ta ló dàbí rẹ o bàbá. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ló wà. ta ló dá. Àbí rẹ o arúgbó ọjọ́ láyé àtọ̀run. Ló wà. Àti yìn fún ìṣẹ́jú méje báyìí. Mo fẹ́ ká wọnú àdúrà kábẹ̀ sí yín lọ́nà báyìí. Arúgbó ọjọ́ láyé àtọ̀run ọ̀nà wọn. Amen. Shout hallelujah. We bless God tonight. Adágbò pàṣẹ lọ́rọ́ lálẹ́ yìí fún àṣálẹ́ ọjọ́ kẹtàlá nínú ìrìn àjò ogójì ọjọ́ yìí pẹ̀lú àwẹ̀ àti àdúrà àti sáàmù. Adúpẹ́ fún Ọlọ́run ti ṣe lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, ọjọ́ keje, ọjọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá, èdè tí ń ṣe ọjọ́ kẹtàlá fún agbára tí ó sọ̀kalẹ̀ fún ìyanu tí yóò fi hàn wá. Mo fẹ́ kábẹ̀ sí ni máa yin torí pé yóò wọ gbogbo wa ní agbára. Gbogbo àwọn tá a jọ wà lójú ètò lálẹ́ yìí, gbogbo àwọn tó connect pẹ̀lú mi ní bí mo tẹ́ ti ń wò mí gbogbo àgbáyé torí pé yóò wà agbára ẹjẹ́ àyìn fún agbára torí pé gbogbo àgbájọ wa begin to thank God that all power belongs to him, that he has power more than every other powers, than the power of the devil and the power of Satan. Let's begin to appreciate God for his power that is available for us tonight. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Olúwa gbé ní alálẹ̀ yìí torí pé ẹ̀yin ni Ọlọ́run alágbára. Kò sí agbára tó dàbí agbára rẹ, kò sí ipá tó dàbí ipá rẹ, kò sí alágbára kan tó dàbí rẹ. Ìwọ ló ní gbogbo agbára ní ìkáwọ́, because all power belongs to you. Lord, we thank you tonight because all powers in heaven and the earth belongs to you. He said all powers in heaven and the earth has been given to him. Lord, we thank you because all power belongs to you. As torí pé agbẹ́kẹ̀lé agbára yín, a ò gbẹ́kẹ̀lé agbára ayé, a ò gbẹ́kẹ̀lé agbára òkùnkùn, a ò gbẹ́kẹ̀lé agbára òṣùgbó, a ò gbẹ́kẹ̀lé agbára ayílẹ̀, a ò gbẹ́kẹ̀lé agbára ògbóni, lé agbára ògbónà, lé agbára awọ igun, lé agbára awọ orò, a ò gbẹ́kẹ̀lé irú fọ́ọ̀mù ògbóni fatality torí pé agbẹ́kẹ̀lé agbára Ọlọ́run nìkan, a ò gbẹ́kẹ̀lé agbára àwọn oníṣògo àbí àwọn ọlọ́ya oníyẹ̀rẹ̀ oṣù agbẹ́kẹ̀lé agbára Ọ̀ṣun, agbẹ́kẹ̀lé agbára ayé nìkan. A yìn ọ́ fún agbára rẹ tó ju gbogbo agbára ayé lọ, àgbé ọ̀gá torí pé agbára rẹ wà láàyè síbẹ̀. Ọlọ́run ayédè labalọ́lá, Ọlọ́run nẹ́sítàtì, àgbé ọ̀gá, Ọlọ́run àkàndé ẹ̀dẹ́, a yìn ọ́ aláyè torí pé ó fi ọwọ́ agbára ayé nìkan kan àgbéniga. Jésù Olúwa wa, àmín. Ẹ gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà tí kò ní jẹ́ ká rí agbára gbàlà lẹ́yìn Ọlọ́run kó dáríjì wá, kó ṣàánú fún wa. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà tí a ò fi ní rí agbára gbàlà lẹ́yìn, Olúwa ẹ ṣàánú fún wa, Olúwa dáríjì wá. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìkùnà tá ò fi ní agbára rẹ gbà tí agbára Ọlọ́run kò fi ní fọwọ́ kàn wá lálẹ́ yìí, lórúkọ Jésù Olúwa dáríjì wá, fẹ́ ẹ̀gẹ́ rẹ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ lórúkọ ti Jésù. Jésù Olúwa wa, àmín. Ẹ gbàdúrà, Olúwa mo ń fẹ́ ìbápàdé agbára bíi ti ìgbàlà lẹ́yìn káwọn rẹ̀ máa ṣàìdíà. I want an encounter with the power as of old tonight. Mo ń fẹ́ ìbápàdé agbára bíi ti ìgbàlà lẹ́yìn. Àti fẹ́ bàtí síbẹ̀ fún agbára báyìí. Mo ń fẹ́ ìbápàdé agbára bíi ti ìgbàanì. I want an encounter with the power as of old. Agbára tó jí òkú dìde, agbára tó mú ara dá, agbára tó lajú afọ́jú, agbára tó kò paníyà. Mo ń fẹ́ ìbápàdé pẹ̀lú agbára ìgbàlà lẹ́yìn. Ó yá àdúrà
ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Elédùmarè, mo ń fẹ́ ìbápàdé pẹ̀lú agbára bíi ti ìgbàlà lẹ́yìn. Mo fẹ́ ṣe àbápàdé pẹ̀lú agbára bíi ti ìgbàanì ní àṣálẹ́ yìí. I want an encounter with the power as of old tonight in the name of Jesus. Lord, I want an encounter with the power as of old tonight in the mighty name of Jesus. Let your power as of old, let it be released upon my life. I want an encounter with the power as of old tonight in the mighty name of Jesus. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. I will thank God tonight. I can see Abiola tonight. You told me God bless you for worship tonight. I can see Donka David. God bless you for worshiping tonight, for joining me tonight. I can see Oloni Oluwatosin. God bless you for joining me tonight. God bless you tonight. God bless you tonight. I can see Ayode Jakinola Exelma. God bless you for worship tonight. I can see Roti Alege. God bless you for worship tonight. I can see Tony Ayani Tony Ajoke, my sister. God bless you for worshiping me tonight. I can see Favor Ayani. God bless you for joining me tonight. Please begin to share that video. Begin to share it on your wall. Just be sharing it. You can be making a watch party. Just share it on your wall as we are watching. So that people in your wall, so that your friends can be watching as well. Just share it. Press a watch button. Press a watch button. I can see Fumi Adebi Adagamata, the anointed mistress. The anointed mistress. God bless you for watching tonight. Tonight is going to be powerful. It's a night of power. It's a 40 days of power, with prayer and fasting with psalms. As we know, the way we always do it every day, that God used to give us one psalm every day. The psalm that God gave us tonight is Psalm 62. Psalm 62. Psalm 62. Raibaku Sitoria. Psalm 62 is the psalm that God gave us tonight. And I want you to be typing. I want to see your comment. Begin to type all the prayers, or everything I say. Begin to type it and share that video with your friend. Just press the watch button, a share button, and God bless you in Jesus' name. I love reading the psalm in Yoruba. You can read it in your own language that will be well understand. I want to read it in Yoruba. It says, Ọlọ́run 62. Ọlọ́run nìkan ni ọkàn mi dúró jẹ́dè. Láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìgbàlà mi. Òun nìkan ni àpáta mi àti ìgbàlà mi. Òun ni ààbò mi. Èmi kì yóò ṣípò padà jọjọ. Ẹ̀yin ó máa rọ́lu ènìyàn kan pẹ́ tó. Gbogbo yín ni ó fẹ́ pa bí ògiri tí ó bì wò àti bí ọgbà tí ń wó lọ. Kìkì ìró wọn ní láti já tilẹ̀ kúrò nínú ọlá rẹ̀. Wọ́n ṣe inú dídùn nínú èké. Wọ́n fi ẹnu ṣe, ṣùgbọ́n wọ́n ń gẹ̀gùn nínú wọn. Ọkàn mi ìyọ́sàmúbẹ́ de ọ̀run nítorí láti ọ̀dọ̀ ẹ̀wà ìrètí mi. Òun nìkan lé àpáta mi àti ìgbà mi. Òun lé ààbò mi, a kì yóò ṣí mi ní ipò. Nípa Ọlọ́run ni ìgbàlà mi àti ògo mi, àpáta agbára mi, ààbò mi sì ń bẹ nínú ọ̀run. Gbẹ́kẹ̀lé nígbà gbogbo ẹ̀yin ènìyàn tí ọkàn yín jáde níwájú rẹ̀. Ọlọ́run ààbò fún wa. Nítòótọ́ asán lé àwọn ọmọ ènìyàn, èké sì lé àwọn olóye. Wọ́n gòkè nínú ìwọ̀n. Bákan náà ni wọ́n fẹ̀ ju asán lọ. Má ṣe gbẹ́kẹ̀lé ìlà kí o wá sì ṣe gbéraga lé olè jíjà. Bí ọrọ̀ bá ń pọ̀ sí, má ṣe gbé ọkàn yín lé. Ọlọ́run tọ̀rọ̀ lẹ́kan lẹ́kẹ̀ẹ́ yìí ni mo gbọ́ yìí pé ti Ọlọ́run lè agbára. Pẹ̀lú Olúwa tìrẹ lé àánú nítorí tí ìwọ san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. God bless you tonight. Mo fẹ́ ká gba àwọn àdúrà kan nínú psalm tá a kà yẹn, pé psalm tó ní agbára ni psalm yẹn. Ṣùgbọ́n ẹsẹ̀ tí a fẹ́ lò ní pé Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́rìn kejì mo gbọ́ pé tirẹ̀ ní gbogbo agbára. Gbogbo agbára yàtọ̀nu ó ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Kò sí alágbára kan tó ju agbára Ọlọ́run lọ. Àwọn alágbára ayé kan ti wà rí lónìí tí kò sí mọ́.
yẹn ni pé ọlọ́run fi àjùlọ rẹ̀ hàn gbogbo ayé pé òun nìkan lágbára. Bí ó bá jẹ́ pé ẹnìkan wà láyé tó jẹ́ lágbára, kò yẹ kí Osama bin Laden ó kú, wọ́n lágbára. Kò yẹ kí àwọn gómìnà àwọn president àgbáyé wọ̀nyí tó lágbára kí wọ́n kú mọ́. Ṣùgbọ́n ọlọ́run fi àjùlọ hàn pé òun nìkan ló ní gbogbo agbára dáwọ́. Kò yẹ kí Fáráò ó kú, kò yẹ kí Hẹ́rọ́dù ó kú, kò yẹ kí Nebukadnesari ó kú, àwọn bá wọ̀nyí ní agbára nígbà tí wọn. Ṣùgbọ́n ọlọ́run jẹ́wọ́ pé òun lòun ní gbogbo agbára níkàwọ́. Alẹ́ yìí ọlọ́run máa fi àjùlọ agbára rẹ̀ hàn ọ̀tá rẹ̀. Ọ̀tá tó ń gbógun tì ọ́ yẹn, alẹ́ yìí ọlọ́run máa fi àjùlọ agbára rẹ̀ hàn wọ́n ní orúkọ ti Jésù. Máa gbọ́ wo verse 4 yẹn, ó ní kìkìró wọn ní láti já tilẹ̀ kúrò nínú ọlá rẹ̀. Mo gbàdúrà nínú ọlá rẹ̀ ayé ò ní já ọ tilẹ̀. Ní ipò gíga tó wà lórúkọ Jésù, ọ̀tá ò ní já ọ tilẹ̀. Ẹ pariwo ọwọ́ ajánibọ́ níbi ògo, ẹgbà kéne lálẹ́ yìí. Gbogbo ọwọ́ ajánibọ́ níbi ògo lálẹ́ yìí, ẹgbà kéne. Every evil hand that do demote people from a height of glory, receive the axe of fire tonight. Every evil hand that bring down people from a ladder of glory, receive the axe of fire tonight. Gbogbo ọwọ́ ajánibọ́ níbi ògo, ẹgbà kéne lálẹ́ yìí. Ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ọwọ́ ajánibọ́ níbi ògo lálẹ́ yìí, ó yá ẹgbà kéne. Gbogbo ajánibọ́ níbi ògo lálẹ́ yìí, ó yá ẹgbà kéne. Gbogbo ọwọ́ ajánibọ́ níbi ògo, ọwọ́ tí máa ń já mi bọ́ níbi ògo, ọwọ́ tí máa ń já àwọn ọmọ ìran wa bọ́ níbi ògo lálẹ́ yìí lórí tèmi, ó yá ẹgbà kéne ní orúkọ ti Jésù. Gbogbo ọwọ́ ajánibọ́ níbi gíga, gbogbo ọwọ́ ajánibọ́ ní ipò ògo lálẹ́ yìí, ó yá ẹgbà kéne ní orúkọ ti Jésù, ẹgbà kéne ní orúkọ ti Jésù. In Jesus' name we pray, amen. Ó ní wọ́n fi ẹnu wọn súre ṣùgbọ́n wọ́n ń gégùn ní inú wọn. Mo gbàdúrà fẹ́rẹ̀ kan lálẹ́ yìí tó lè ṣe àmì ńlá. Gbogbo ẹni tó ń fojú bá ọ rẹ́ ṣùgbọ́n tí ń finú bá ọjà, alẹ́ yìí ọ̀run máa fi àjùlọ kan lálẹ́ yìí. Gbogbo ẹnikẹ́ni tí ń fi ojú bá ọ rẹ́rìn ṣùgbọ́n tí ń finú bá ọjà, lálẹ́ yìí ó yá ọ̀run kó fi àjùlọ hàn lórúkọ Jésù. Agbára àjùlọ Elédùmarè ọ̀run kó lò lé wọn lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ọ, gbogbo ẹni tí ń finú bá ọ rẹ́, tí fojú bá ọ rẹ́, tí finú bá ọjà, alẹ́ yìí agbára àjùlọ ọlọ́run kó lò lé wọn lórí ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ènìyàn gbàdúrà yìí maruka polia jẹ́ gbàdúrà bí márùn-ún ká tó gbọ́ ọlọ́run ṣókí alẹ́ yìí alẹ́ agbára ni. Afẹ́ fi bèrè fún agbára mímọ́, afẹ́ bèrè fún agbára bíi ti gbani, afẹ́ bèrè fún agbára ọlọ́run òun tó ń ṣe ìyanu ńlá, agbára bíi ti gbani òun la fẹ́ bèrè fún. Gbogbo ènìyàn gbàdúrà. Every voice from my foundation calling me unto demotion, die tonight. Every voice from my foundation calling me unto demotion, die tonight. Open your mouth and pray. Gbogbo ohun láti ìpìlẹ̀ mi, èyí tó ń pè mí kí n wálẹ̀ lálẹ́ yìí, ó yẹ kú. Gbogbo ẹ̀yin ohun ibi láti ìpìlẹ̀ mi, èyí tó fẹ́ kí n wálẹ̀, èyí tó fẹ́ kí n wálẹ̀ lórúkọ ti Jésù yẹ kú lálẹ́ yìí. Gbogbo ohun tí máa mú ni wálẹ̀ láti ìpìlẹ̀, ohun tí sọ̀rọ̀ láti ìpìlẹ̀ mi tó ní kí ayé mi ó wálẹ̀ lálẹ́ yìí, ó yẹ kú. Gbogbo ibi, gbogbo ènìyàn, gbogbo ohun àjẹdí, gbogbo ohun àjẹyẹ, gbogbo ohun òkùnkùn, gbogbo ohun ọ̀tá ìyá mi, gbogbo ohun ọ̀tá bàbá mi tí ń sọ̀rọ̀ láti ìpìlẹ̀ mi pé kí ayé mi ó wálẹ̀, pé kí ògo mi ó wálẹ̀ lálẹ́ yìí, ó yẹ gba ikú, ó yẹ gba ikú. Every voice from my foundation calling me unto demotion, die tonight. I refuse to come down from the ladder of glory. I refuse to come down from the ladder of glory. Every voice from my foundation calling my life, calling me unto demotion, I command such voice to die tonight. Die, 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 die tonight. Masuka ponde bosikaria. Maria kapande legresikeri masida ruaba katawa. Enegede bokoroba shita. Gbogbo láti pè mí, èyí tó sọ pé kí ayé mi ó jábọ́ lórí àga láti mo ń gun lókè yìí, ó yá igba ikú lójijì. In the name of Jesus, in the mighty name of Jesus, in Jesus' name we pray, amen. Raiba kuria saidia, lega bako shetoya mazanka poli basaidia.
Rika ponde legresi kaya basita ya masudia. Rika ponde legresi kepositori maska. Ente yegede boko shikaya basite riaka polia. Paru adua yibo benia. Arrows of secret shames and open disgrace backfire. Arrows of secret shames and open disgrace backfire in my life tonight. Gbogbo ọfà ìtìjú ìkọ̀kọ̀ àti ẹ̀sìn gbangba ó yá ẹ jáde pẹ̀lú iná. Olúwa sọ fún mi pé wọ́n ta ẹnìkan lọ́fà ìtìjú ìkọ̀kọ̀ àti ẹ̀sìn gbangba. Wọ́n fẹ́ kó o máa ní ìtìjú ní ìkọ̀kọ̀ kó o sì máa ṣe ẹ̀sìn gbangba. Ṣùgbọ́n lálẹ́ yìí ogun yẹn ṣiṣẹ́ fún ọ. Every arrow of secret shames and open disgrace backfire by fire. Gbogbo ọfà ìtìjú ìkọ̀kọ̀ àti ẹ̀sìn gbangba lára lálẹ́ yìí ó yá jáde pẹ̀lú iná. Ó yá dúà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Every arrows of secret shames and open disgrace backfire, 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 backfire tonight. Every arrow of secret shame and open disgrace in my life backfire now. Masika ponde lebrosutia. Marobo koshikoria. Iriba kusito yemasanda kipolia. Robo kosedia. Every arrow of secret shame and open disgrace in my life tonight, I command you to backfire by fire. Backfire by fire in the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. I want everyone to pray this prayer very well. I want to use all your strength to pray it. Say, I silence the cry of the gate of hell over my life and ministry and destiny. Every cry of the gate of hell over my life be silenced tonight. Gbogbo igbe tí ẹnu ọ̀nà ogun ọ̀run àpáàdì lé orí ayé mi lálẹ́ yìí Olúwa pa lẹ́nu mọ́ ká òrìbà. Mo pa igbe ẹnu ọ̀nà ogun ọ̀run àpáàdì. Ó ní èmi yóò kọ́ ìjọ mi Matthew 18:18. Ó ní èmi yóò kọ́ ìjọ mi ẹnu ọ̀nà ipò kú ẹnu ọ̀nà ogun ọ̀run àpáàdì kí ó sì borí rẹ̀. I will build my church and the gate of hell shall not prevail. I pray for somebody tonight. The gate of hell shall not prevail over your marriage, over your business, over your destiny, over your glory, over your ministry, over the church in Nigeria, over the church in the world. Gbogbo igbe tí ẹnu ọ̀nà ọ̀run àpáàdì ń ké lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, lórí ìpè mi ẹ̀yìn ó yá máa panumọ́, ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo igbe ogun ọ̀run àpáàdì tòyí tó ń pẹ́ lórí ayé mi lálẹ́ yìí ó yẹ panumọ́. Gbogbo igbe tí ogun ọ̀run àpáàdì ń ké, gbogbo igbe tí ẹnu ọ̀nà ogun ọ̀run àpáàdì ń ké lórí ayé mi, every cry of the gate of hell over my life, against my life, be silenced, be silenced, be silenced, be silenced, be silenced. I silence you now. I silence you now. I silence the cry of the gate of hell over my marriage, over my ministry, over my family, over my children, over my wife, over all the members of Graceland Apostolic Family Ministry. Gbogbo igbe tí ogun ọ̀run àpáàdì kele borí lónìí ẹ panumọ́. Laga boko sotoya sodia. Embroshi apositoria mazaiga. Lege boko sotoria. Ege apositoria basidia. In Jesus' name we pray. Amen. This prayer, everybody. You will say, oh Lord, let barriers between me and my promised land catch fire tonight. Every barrier between me and my promised land catch fire tonight. Gbogbo ìdíwọ́ láàrin èmi àti ilẹ̀ lérí mi, ó yá ẹgbẹ́lẹ́ yìí. Gbogbo ohun tó ní èmi àti ilẹ̀ lérí mi tó ń dí wa lọ́wọ́, ohun tó wà láàrin èmi àti ilẹ̀ ìlérí tí mo ń lọ, tí ò jẹ́ kí n dán, tí ò jẹ́ kí n kọjá débẹ̀. Lálẹ́ yìí Olúwa bíwọ́ gbogbo every barrier between me and my promised land, I command it to be pulled down and catch fire. Gbogbo di òkùnkùn láàrin èmi àti ilẹ̀ lérí mi lálẹ́ yìí, ó yá ìgbiná sórí àdúrà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, I pull down, I command every barriers between me and my promised land. Tonight, catch fire. Tonight, catch fire. Every barriers between me and my prosperity, between me and my promised land, between me and my next level, between me and my open doors, between me and my explosion. Tonight I command, between me and my blessing, between me and my financial explosion, I command you to catch fire, to catch fire,
to catch fire tonight. In the mighty name of Jesus. Begin to catch fire now. Catch fire in the name of Jesus. Mokopositoria basaida. Ilegebo koshikori brazitoria. Bakabasuteri masudia. In Jesus' name we pray. Amen. I can see Ellen Gills. God bless for watching. I can say Ayanadebola Kende. God bless for watching. I can see Yetunde Adefunke Adewumi. God bless you for watching. God bless for joining me tonight. Please try and share the video. Press a share button. And God bless you in Jesus' name. God bless you in Jesus' name. I want us to pray 2 prayers more before we go into the word of God. Okay, tell you, oh Lord, let every repeated problem come to an end in my life today. Let every repeated problems come to an end in my life today. Olúwa jẹ́ kí gbogbo ogun àjàtújà jẹ́ ó dópin láyé mi lálẹ́ yìí. Ẹlòmíì ogun tó ti ṣẹ́ láyé lọ́dún tó ń tújà. Ogun àjàtújà lálẹ́ yìí láyé mi Olúwa fòpin sí. Lord, let every repeated problem comes to an end in my life tonight. Olúwa jẹ́ kí gbogbo ogun àjàtújà kó dópin nínú ayé lálẹ́ yìí ní orúkọ Jésù yàdúrà ní orúkọ ti Jésù. Olúwa o jẹ́ kí gbogbo ogun àjàtújà kó dópin nínú ayé lálẹ́ yìí. Gbogbo ogun àjàtújà mo kọ̀ láti tú ogun jà. Mo kọ̀ láti tú ogun jà. Ogun àjàtújà, ogun tí bàbá mi ti jà, ogun tí ìyá mi ti jà, mo kọ̀ láti tú jà. Ogun tí bàbá mi ti jà, mo kọ̀ láti tú jà. Gbogbo ogun àjàtújà láyé lálẹ́ yìí ọlọ́jọ́ dópin. Gbogbo ogun àjàtújà nínú ayé mi, ogun tí bàbá mi ti jà, ogun tí ìyá mi ti jà rí, mo kọ̀ láti tú ogun ìjà. In the name of Jesus. In the name of Jesus. Gbàdúrà yẹn wo ènìyàn. Bóyá ìyá rẹ ti ní ìṣòro pàgbéyàwó rí, ìwọ náà ò tún ní ní. Bóyá bàbá rẹ ti lásẹ̀tì rí, àbò púpọ̀ àtọ́jọ́ rí, ìwọ náà ò ní kú ikú yẹn. Ogun àjàtújà. Bóyá bàbá rẹ ti wà ní òṣì rí, ò ní nílé òṣì mọ́ ní orúkọ ti Jésù. Ogun àjàtújà mo kọ̀ láti tújà. Olúwa fòpin sí inú ayé mi. Ogun àjàtújà. Ogun tó jẹ bàbá tó tún ja ọmọ, ogun tó ja ìyá tó tún ja ọmọ yìí. Olúwa fòpin sí inú ní àjọ ayé mi. Mo kọ̀ láti tú ogun jà mọ́. I refuse repeated problems in my life. Let every repeated problems comes to an end in my life tonight. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Gbogbo yẹn gbàdúrà yìí. Ìṣọ́kùnrin ní ṣọ́bìnrin ní gbàdúrà yìí. Àwọn ènìyàn kò gbẹ́bẹ̀ tí fogun kò lẹ́rọ̀ jà mí. Ẹ kú ikú ọ̀dájú lálẹ́ yìí. Gbogbo ènìyàn kò gbẹ́bẹ̀ tí fogun kò lẹ́rọ̀ jà mí. Olúwa jẹ́ kán kú ikú ọ̀dájú kán kú láì láàánú. Every unpacified people that is waging a war of no remedy against me, let them die violently tonight. Let them die violently today. Gbogbo àwọn ènìyàn kò gbẹ́bẹ̀ tí fogun kò lẹ́rọ̀ jà mí. Lálẹ́ yìí ó yá ẹ kú ikú ọ̀dájú, ẹ kúlẹ̀ láàánú. Ta ni ẹni náà? Ẹni tó lòun ní gbẹ́bẹ̀, tó lòun ní gbà pé ogun tó ń fi ń jà mí kò lẹ́rọ̀. Màsíkà pọ́nìbà, ẹ jẹ́ kí ènìyàn kúlẹ̀ láàánú. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Gbogbo àwọn ènìyàn kò gbẹ́bẹ̀ tí ń fogun kò lẹ́rọ̀ jà mí. Lálẹ́ yìí ẹ kú ikú láì láàánú, ẹ kú láì láàánú, ẹ kú láì láàánú, ẹ kú láì láàánú. Gbogbo ènìyàn kò gbẹ́bẹ̀. Ẹni tí mo fi àwọn àtàdúrà bẹ̀ tó lò gbọ́. Gbogbo ènìyàn kò gbẹ́bẹ̀ tí ń fogun kò lẹ́rọ̀ jà mí. Ó yá ẹ kúlẹ̀ láàánú lálẹ́ yìí in the name of Jesus. Every people that are pacified, that have better, they said no, that they will wage war, the war of no remedy against me. Let them die mercilessly tonight. I want somebody worship me to pray very well. I want somebody worship me to pray that prayer very well. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. Because of time, we have spent 30 minutes already. This 29. We have spent 30 minutes already. Let's go to the word of God now. I want us to go into the word of God now for just 10 or 15 minutes. I'm speaking tonight about all powers belong to God. All powers belongs to God. Gbogbo agbára jẹ́ ti Ọlọ́run. Òun nìkan ló ní gbogbo agbára ní ìkáwọ́. Kò sí alágbára kan lẹ́yìn Elédùmarè. No other power beside the power of God. Mo máa ń kọ́ nìkan
olùgbàlà gbogbo agbára jẹ́ tirẹ̀ ògo forúkọ rẹ̀ àmín o olùgbàlà gbogbo agbára jẹ́ tirẹ̀ ògo forúkọ rẹ̀ àmín olùgbàlà gbogbo agbára jẹ́ tirẹ̀ káórí mo sintoria ògo forúkọ rẹ̀ àmín olùgbàlà gbogbo agbára jẹ́ tirẹ̀ ògo forúkọ rẹ̀ àmín. All powers belongs to God. No power in Òṣùgbó, no power in Reform Ògbóni Fatality ROF. Kò sí agbára lọ́dọ̀ babaláwo, kò sí agbára lọ́dọ̀ wòlíìkà, kò sí agbára lọ́dọ̀ àfáìkà. Ọwọ́ Ọlọ́run nìkan ni agbára wà. Bí agbára bá wà lọ́wọ́ wọn ni, kò yẹ kán máa kú. Ọlọ́run fi agbára jùlọ pé òun ní agbára lé wọn lórí. Alẹ́ yìí, Ọlọ́run yóò fi agbára jùlọ hàn táwọn lórúkọ Jésù. Gbogbo agbára ọ̀run máa fi yanjú ọ̀rọ̀ ayé rẹ̀. Ọlọ́run máa yọ̀ǹda agbára fún lẹ́yìn agbára bíi ti gbani ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. I want us to know what are the things we need to know about the power of God. If all power belongs to God, is what we need. So what are the things we need to know about the power of God? Number one, every power in heaven and the earth belongs to God. We can see that in the book of Psalm that we read, Psalm 62 verse 11. It said, God has spoken once, and the second time, twice have I heard, the power belongs to God. So, number one thing you must know, that all powers in heaven and the earth belongs to God. And number two, you must know that life is a warfare, not a funfair. Life is a warfare, not a funfair. So you need power to win. Ojú ogun láyé kì í ṣe ojú eré, kì í ṣe agbami eré. Ojú ogun ni. So o nílò agbára tó fi máa borí, tó fi máa ṣẹ́gun. And I pray for somebody watching me tonight, the power to win the battles of your life, receive it in the name of Jesus. Agbára tí mo ní borí ogun ayé, agbára tí mo ní ṣẹ́gun ọ̀tá, agbára tí mo ní lẹ́yìn odi. Alẹ́ yìí ó yá ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. So you must know that life is a warfare, not a funfair. Number three, you must have the mentality that life is battlefield, not a playing ground. So you need power to survive. Life is a battlefield. Life is a battlefield, not a playing ground. Ayé yìí is a battlefield. This life is a battlefield, not a playing ground. So you need power to survive. And I pray for you, receive power tonight in the name of Jesus. I can see Mommy Fashakin, God bless for watching me. I can see my mentor, Pastor Peace Akinsoye. God bless her for watching me, sir. God bless you. There's people I learned 40 days from. God bless you, sir. I told you, I said, things to note about the power of God, that every powers in heaven and in earth belongs to God. Number two, you must know that life is a warfare, not fear. You need power to win. Number three, you must know that you must have the mentality that life is a battlefield, not a playing ground. So you need power to survive. Number four, it takes power to subdue the works of darkness. You must know that it takes power to subdue the works of darkness. If you want darkness to be subdued, if you want the works of darkness to be subdued, you need power. And I pray for somebody watching me tonight, receive power to subdue all the works of darkness of your father's house, of your mother's house, of your in-laws' house, of your husband's house, of your business place, of your household, in the name of Jesus. Ẹni tí àjẹ́lẹ̀ kúrò ní Òṣòdì tó sá lọ Ajégúnlẹ̀, ṣé àjẹ́ ọ̀sán Ajégúnlẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ lọ sápò rẹ̀ gẹ́lẹ́ lọ Amẹ́ríkà láì tí àjẹ́ òkùnkùn òjọba lọ́rọ̀ ẹ̀. Ohun tó nílò ní agbára láti tẹ̀ wọ́n lórí ba káàbà dìbò rẹ̀. Agbára tí ó tẹ ọ̀tá lórí ba lórí ọ̀rọ̀ rẹ̀ lọ́lẹ̀ yìí ó yá ọ̀run jogún ẹ̀ fún ọ. And the last number 5, the tragedy of our generation is not the powerfulness of Satan, but the powerlessness of the saints. Can you see that? The tragedy of our generation is not the powerfulness of Satan. It is the powerlessness of the saints. Wàhálà tí ìran wa ní báyìí òun ni pé kì í ṣe pé èṣù ní agbára jù wá lọ, ṣùgbọ́n òun náà ni pé àwa jẹ́ aláìlágbára. Ìgbà ayé Babalọ́lá, ìgbà ayé Ọbákàndé,
Babájídé àwọn bàbá tó ti lọ wọ́n ní agbára láti ta orí èṣù bá mọ́tẹ́lẹ́ bàbá lọ́lọ́ wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ wọ́n ní gbé ọ̀rọ̀ ń lu yẹn lójú rẹ̀ ọjọ́ tó fẹ́ gbé ọ̀rọ̀ sí ọ̀rọ̀ wọlé fún ṣùgbọ́n láwọn yìí á máa bẹ̀ wọ́n ní torí pé kò sí agbára gbogbo agbára gẹ̀ẹ́tì ọlọ́run á sì gbà pé á sì òun lórí gbogbo agbára lọ́wọ́ aláyìí gbogbo agbára yẹn ọmọ ayé fún ọkọ̀ yẹn quickly. Why do you need power? This is a 40 days of power. If you are praying and fasting, I've never eaten this morning. I've never drank running water this morning. So we are praying for power. So why do you need power? So if you are praying for power, you need to ask God for power. Number one reason why you need power, why you must ask for power, is that it takes the power of God to prevail in life. Can you see that? For you to prevail in this present world that you are, it takes the power of God. Look at Genesis 32 verse 28. Genesis 32 verse 28 said, you have fought with God and man and have prevailed. You see, the angel was telling Jacob, Jacob was left alone, and one man wrestled with him, and till the breaking of the day. And the Bible says he fought with God and man and prevailed. Is that because thou hast power with God, you have fought with God and man and prevailed? Mo gbàdúrà agbára tó fi máa bóyá lẹ́yìn ọ̀run yọ̀ǹda fún ọ. The power to prevail over your enemy, over your situation, over your problem, over these circumstances, over this present war. Receive the power tonight in the mighty name of God. Number two reasons why you need power. Number two reasons why you need power. You need power because power compels your enemy to submit to you. Power compels your enemies to submit to you. You need power because power compels all witches and wizards, all familiar spirits, all abolitionists, all lesser powers to submit unto you, unto the supremacy of the power of God that you carry. All powers belongs to God. Let's read Psalm 66 verse 3. Is that not the greatness? Is that through the greatness of thy power shall thy enemies submit themselves unto thee? Nípa ọ̀pọ̀lọpọ̀ agbára rẹ ni àwọn ọ̀tá rẹ yóò forí balẹ̀ fún ọ. Ẹnìkan wò mí bí lálẹ́ yìí, ẹnìkan wà lójú tán lálẹ́ yìí, àwọn ọ̀tá rẹ máa forí balẹ̀ fún ọ. Agbára tí máa mú kí ọ̀tá forí balẹ̀, agbára tí máa mú kí ọ̀tá ilé bàbá forí balẹ̀, agbára tó mú kí ọ̀tá ilé ìyá forí balẹ̀, agbára tó mú kí ọ̀tá ibi iṣẹ́ forí balẹ̀, agbára tó mú kí ọ̀tá ilé ọkọ forí balẹ̀, ọ̀tá tó ní kó fòkó nìṣó, agbára tó mú kó forí balẹ̀ fún ọ lálẹ́ yìí ọ̀run yọ̀ǹda ẹ̀ kábàdìbò ní ìrajà ìmọ̀sùkìyà. Ìtàngálẹ̀ bó ṣe kàdìmọ́rí àbàṣàtà rúkọ̀pọ́ndà àìtẹ́kẹ́ndẹ̀ lẹ́gẹ́dì àkàtáyà ní kúrìà másáìdìà agbára tí mú kí ọ̀tá ó tẹríba wọ́n á tẹríba ní abẹ́ àtẹlẹsẹ̀ wọ́n máa dúbà rẹ̀ wọ́n máa wọ̀ ọ́ wọn ò ní lè fi ọ́ ṣe nǹkan agbára ló jẹ́ bẹ́ẹ̀ lálẹ́ yìí gbàgbára yẹn lórúkọ Jésù. I said, why do you need power? Number one, you need power. It takes power of God to prevail in life. Number two, it takes power of God to compel your enemies to submit unto you. And I said, Psalm 60 verse 3. Number three, it takes power to get wealth and acquire substance in life. Can you see that? It takes power to get wealth. Agbára fún ma ní ọrọ̀. Ọ̀tá ò fẹ́ kó ní ọrọ̀. Wọn ò fẹ́ kó ra lẹ̀ débi tó kọ́lé. Wọn ò fẹ́ kí ọ̀tá fẹ́ kó ṣiṣẹ́ kó má rí èrè ń bẹ̀. Ọ̀tá fẹ́ kó láàárọ̀ kó wọ lọ́wọ́ òfo. Ọ̀tá fẹ́ kó máa fi ọdún yin ọdún. Ọ̀tá fẹ́ kí ó máa pọ̀ ní ọjọ́ kó máa gbó kó má ní ìka àgbà lọ́wọ́. Ọ̀tá fẹ́ kó dàgbà kó má ní ìka àgbà lọ́wọ́. Ọ̀tá fẹ́ kí àwọn èèyàn máa wù ọ́ bí ẹni òkè ṣùgbọ́n kó mọ̀ pé wọ́n fúnra ẹ̀ pàpọ̀rọ̀fo. So it takes power of God to get wealth and to acquire substance in life. In the book of Deuteronomy 8:18, he said, thou shalt remember not thy God, for it is he that giveth you power to get wealth. How is that? There is a power to get wealth. Ó ní ìwọ yóò rántí Olúwa Ọlọ́run tó pé òun ni ó fún ọ ní agbára láti ní ọrọ̀. Gbọ́ ọmọbìnrin yìí tó wọ̀ mí, gbọ́ ọmọkùnrin tó wọ̀ mí yìí,
agbára tí a fi ń ní ọrọ̀ lálẹ́ yìí ọyá ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Agbára tí wọn náà máa fi di ọlọ́rọ̀, agbára tó fi máa ní ìka àgbà lọ́wọ́, agbára tí wọn náà fi máa ní lọ́wọ́ tó fi ní máa tọrọ, agbára tí wọn náà fi máa jẹ́ ọlọ́rọ̀ láyé, agbára tí wọn náà fi máa kó ọrọ̀ jọ lórúkọ Jésù lálẹ́ yìí ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ lórúkọ Jésù. The power to gather wealth, the power to get wealth, receive it tonight. All that power belongs to God. Àwọn ọmọ yahoo lé ní wọ́n fẹ́ ní ọ̀rọ̀ wọ́n á lọ máa ṣe yahoo plus lẹ́yìn wọ́n á ya wèrè ìmí àwọn fi ya ṣoògùn owó ọ̀pọ̀lọpọ̀ tí mi nùkúdì ṣe pé wọ́n ń wá agbára rọ̀ kiri àṣìṣe ni wọ́n ṣe. Agbára àti ní ọ̀rọ̀ kò sí ní ọwọ́ ẹnikẹ́ni, ọwọ́ Ẹlẹ́dùmarè ló wà. Lálẹ́ yìí agbára tó máa sọ di ọlọ́lá, tó sọ dẹni ìgbéga, tó sọ di ọlọ́rọ̀, ọ̀run yọ̀ǹda ẹ̀fọn lálẹ́ yìí. Ló ní ọ̀rọ̀ lọ́wọ́ kí ẹjẹ́ tó bí náà fẹ́. It takes of God to possess your possession and enter your inheritance in life. It takes the power of God to possess your possessions and enter your inheritance in life. Nípa agbára ló ṣe lè ní ìní rẹ, ló ṣe lè wọ ilẹ̀ ìlérí rẹ láyé. Ìní rẹ tá a ti gbà lọ́wọ́ rẹ, your possession that have been taken away. Ohun tó tọ́ sí ọ tá a ti gbà. Ògo tó yẹ ọ tá a ti gbà lọ́wọ́ rẹ. Ẹ̀tọ́ rẹ tí alágbára ayé fi ń pọn lójú. O nílò agbára ti gba ẹ̀tọ́ lọ́wọ́ alágbára ayé. Alágbára ilé bàbá rẹ tó gba ẹ̀tọ́ rẹ mú, tó fi ń pọn lójú, tó fi ń yàn lójú. Aláyìí agbára jíde máa gbà fún ọ lọ́wọ́ ẹ̀ káwé mo ṣe nìyà. Gbogbo alágbára ilé bàbá rẹ, alágbára ilé ìyá rẹ tó ń fi ẹ̀tọ́ rẹ pọn lójú ní orúkọ ti Jésù Kristi. Agbára Ẹlẹ́dùmarè aláyìí ó yẹ kó gbà fún ọ lọ́wọ́ rẹ. Torí pé gbogbo agbára ó jẹ́ ti Ọlọ́run wa káwé mo ṣe nìyà. To possess your possessions and enter your inheritance in life, you need the power of God. You need the power of God. Look at Joshua 17:17. I love that. Joshua 17:17. Joshua wí fún ilé Joseph pé ènìyàn ńlá ni ìwọ sì ní agbára púpọ̀, ìwọ kì yóò ní ìpín kan ṣoṣo. Joshua told the people of the house of family of Joseph, he said, you are a great people and you have a great power. Your lot shall not be one. That gbogbo náà fún wọn plot. Wọ́n fún wọn ní one plot. Gbogbo àwọn ọmọ Jacob ni wọ́n but Joshua ní Joseph alágbára ni ọ́. Ìwọ ò ní one plot, ó máa ní one acre torí pé ó ní agbára máa mú kéèyàn gba ìní ẹ̀, agbára máa mú kéèyàn wọ ìní ẹ̀ lọ. I pray agbára tó mú kó kọ́lé kan, ò ní jẹ́ onílé kan, ò ní jẹ́ onímọ́tò kan, ò ní jẹ́ ọlọ́mọ kan lórúkọ Jésù. Agbára jíǹde tó máa fi ní ìní púpọ̀ lálẹ́ yìí ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Agbára bíi ti gbani. Number 5, reason why you need the power of God. It takes the power of God to terminate untimely death and fulfill your days on earth. It takes the power of God. You need the power of God to terminate untimely death and fulfill your days on earth. Agbára tí ayé òfin ní pa ọ́ ní ìpa ìfọ́núfọ́ṣù. Agbára tí ọ̀tá òfin bẹ ọ lórí. Agbára tó máa fi mú ẹsẹ̀ tiẹ̀ dókè. Èkìtì àìsàn mọ̀ mú ìyẹn máa mú dókè. Agbára tó máa fi mú ẹsẹ̀ tó ti mú ìdókè. Agbára tó ní ìjà ọ̀bọ̀dì òwò. Agbára tó ọ̀tá òfin ní ṣẹ́ ọ lórí. Agbára tí ọ̀tá ní pa ọ́ ní ìpa ìfọ́núfọ́ṣù. Agbára tó òfin ní kú ní àbọ̀jọ́ rẹ. Agbára tí òòrùn ayé rẹ̀ òfin ní wọ̀ lójijì. Agbára tí ìrànlọ́ òfin ní wọ̀ lójijì. Ẹlẹ́yìn ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Káwọn máa ṣàìdí à. The power to die in the middle of your life. The power that will make your sun not to set at noonday. The power that will make you to fulfill your days. Receive the power tonight. The power not to die anyhow. Receive the power tonight in the name of Jesus. So it takes the power of God not to die anyhow. He said, only Jackie, Psalm 79 verse 11. Psalm 79 verse 11. Only Jackie, me adwon deni ki o wa si odo re. Aja bi tito bi agbára rẹ, ìwọ dá àwọn tí a yàn sí pípa sílẹ̀. Can you see that? Say, let the sign of the prisoner come unto you, and
according to thy great power, deliver thou those who are appointed to die. It takes the power of God for those who are appointed to die to be delivered. Every appointment that anybody has made with death with you, when you contact the power of God tonight, those appointments shall be terminated. And you will not die before time. In the mighty name, I said, why do you need God's power? I said, number one, it takes the power of God to prevail in life. I said, number two, it takes the power of God to compel your enemy to submit to you. Number three, it takes the power of God to get wealth and acquire substance in life. Number four, it takes the power of God to possess your possessions and enter your inheritance in life. Number five, it takes the power of God to terminate untimely death and fulfill your days on earth. I receive that power in the name of Jesus. So, if all power belongs to God, how do you get this power? I want to pray now. Oh, 46, time has gone. How do you get this power? Number one, you get this power by knowing God intimately. Knowing God intimately. Number one, knowing God intimately. Number two, having passion for God. Have passion for God. Psalm 3 verse 1 to 3. Only my soul thirsted for thee, to see thy power and thy glory. Thirst for power. Thirst for God. Go drive fast because of power. Go to long days because of power. Is there having passion for God and for power? Number three, living a lifestyle of prayer and fasting. That's what we are doing. Since morning we have not eaten, we have not drinking. Living a lifestyle of prayer and fasting. By that power we can therefore living a life of holiness and righteousness. It takes people who are holy to receive the power of God. Living a life of holiness and righteousness. And number five, living a lifestyle of praise. Living a lifestyle of praise. I said, how do you get this power? Number one, knowing God intimately. Number two, having passion for God. Number three, living a lifestyle of prayer and fasting. Number four, living a life of holiness and righteousness. Number five, living a lifestyle of praise. And I pray that God will release this power for you tonight in the name of Jesus. Diakoni, I pray that God will release that power in the name of Jesus. Agbára látòkè wá wọnú ayé mi lọ. Ayédáyé agbára látòkè wá wọnú ayé mi o. Ayédáyé agbára látòkè wá wọnú ayé mi lọ. Ayédáyé agbára kan bẹ tọwọ́ ayé ò lè ká. Agbára kan bẹ o. Agbára kan bẹ tọwọ́ ọ̀tá ò lè ká. Agbára kan bẹ tọwọ́ ayé ò lè ká. Mo fẹ́ agbára tí ó fari ayé mi jáde o kíákíá. Mo fẹ́ agbára tí yóò fari ayé mi jáde o wéré bágbára bá ti dé. Ìbànújẹ́ mi ó dayọ̀ láìsí àtúwì asán. Mo fẹ́ agbára ó yá agbára tó gbé Jésù dìde, gbé ayé mi dìde. Agbára tó gbé Jésù dìde, wá gbé ayé. Agbára tó gbé Jésù dìde, wá gbé iṣẹ́ mi dìde. Amen. Jágbàdúrà káàbọ̀ sí agbára tí ọwọ́ ayé kì í ká. Agbára tí ọwọ́ èmèrè àti àjẹyẹ yìí ká. Agbára tí ewé àti egbò lè ṣẹlẹ̀ rẹ̀. Agbára tí ẹ̀fún àti èdè ayé kì í mú. Ọlọ́run yọ̀ǹda ìfúnlẹ̀ yìí. The power that the power of this world cannot subdue. The power that the power of ours, the power of abundance cannot conquer. Lord, release the power upon me tonight. Open your mouth and pray. Orúkọ Jésù. Agbára tí ọwọ́ ayé kì í ká. Agbára tí ọwọ́ oṣókè oṣólẹ̀ àwọ̀ igun àwọ̀ orò báyà yílẹ̀ kì í ká. Agbára tí iṣẹ́ ewé àti egbò kì í dàlára ẹ̀. Agbára tí wọn kì í sọ ní ata. Agbára tí kì í kọ́ ìfinà. Agbára tí ẹ̀fún èdì àti àṣàṣì ayé kì í mú. Agbára tí gbẹ̀tugbẹ̀tu àpẹta èjì ògbè kò lè mú. Lálẹ́ yìí ọ̀run gbé wọ̀ mí. Agbára tí agbára ògbóni àwọ̀ igun àwọ̀ orò ní yàrá ẹ̀fọ́ ní oṣù kò lè mú. Lálẹ́ yìí Olúwa gbé wọ̀ mí. Agbára tí àwọn ọmọ mi ò lè mú. Agbára tí àjẹ́ àti èmèrè ò lè mú. Agbára tí ejò ayé kì í ṣán lórúkọ Jésù. Agbára tí a kì í gbọmọ lọ́wọ́ ẹ̀. Lálẹ́ yìí Olúwa gbé wọ̀ mí ní agbára. Káìlì
In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ pariwo gbogbo ènìyàn. Olúwa wọ̀ mí ní agbára bíi ti ìgbàanì. Wọ̀ mí ní agbára bíi ti ìgbàanì. The power as of old. Lord, release upon me power as of old. Agbára bíi ti ìgbàanì. Agbára tí ń yanjú gbogbo ìṣòro. Agbára tí ń gbòpìdé. Agbára tí ń gbà ẹ̀tọ́ ẹni fúnni. Agbára tí ń gbàrí ẹni fúnni. Agbára tí ń múni wọlé lérí rẹ̀ láìsí ìdíwọ́. Lálẹ́ yìí yọ̀ǹda ẹ̀ fún mi. Hello, ẹ gbọ́. Gbọ́ ẹ̀ tó wò mí. Mo ka ìtàn bàbá àkàndé láìpẹ́ yìí. Mo post ẹ̀ sórí Facebook mi. Bàbá àkàndé ẹ̀dẹ́ afọ́jú ni kò ríran ní pàtàrà. Ó wá wá sẹ́kọ̀ọ́ pẹ̀lú devil. Wọ́n lọ pray fún yàn kan nígbàdàn lọ́wọ́ kan nígbà yẹn. Ọ̀rẹ́ yẹn fún ní bí 500,000. Ó wá gbé lọ sẹ́kọ̀ọ́, ó wá padà lọ sí Ìbàdàn padà. Làwọn amúdà bàbá wọ́n padà lọ náà. Devil ti domi nídìí pé wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n á gbọ́. Bàbá ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn olè ní. Wọ́n ní bàbá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó bẹ̀rẹ̀ sí fèdè fọ̀. Olúwa ló gbàdà lé wọn lórí. Olúwa mú wọn. Bí bàbá ṣe command àwọn olè kí wọ́n kó wọn wá nìyẹn. Bàbá tí ò lójú. Ó gba ìbọn lọ́wọ́ olè. Ó dẹ̀ mú wọn títí tí àwọn ọlọ́pàá fi mú wọn. Ok, wọ́n ní àwọn olè yẹn dẹ̀ gan mọ́bi tán wà. Àwọn olè gan mọ́bi tán wà. Wọ́n agbára mọ́tò wà lára ẹ̀. Ó ṣọ́ọ̀kì wọn. Ẹni tí ò lójú nìyẹn. Mélòó ni èmi àti ẹ̀ tó lójú? Lójú ọ̀nà tó gbà tẹ̀lọ̀ míì. Ohun tí ayé fi agbára gbà lọ́wọ́ mi lójú àlá àti ojú oorun. Lálẹ́ yìí fi agbára ẹ̀dá padà fún mi. Ògo tá a ti fi agbára gbà lọ́wọ́ mi lójú àlá. Ìṣeré tá a fi agbára gbà lọ́wọ́ mi lójú àlá. Lálẹ́ yìí Olúwa fi agbára ẹ̀dá padà fún mi. Everything that the devil has collected from me in my dream, Lord, let your power release it unto me now tonight. Oh, come on, my Father, whatever the enemy have collected from my hand in the dream, let your power release it unto me now in the name of Jesus. Now, for 5 minutes, we want to pray. I want to know now. I fẹ́ bèrè fún agbára mẹ́ta. Agbára yìí a sì máa repeat ẹ̀ kí 40 days tó náà torí 40 days gan topic yìí gan ni topic yìí program yìí. So a sì máa tún repeat ajá part 2. Ẹ pariwo agbára mẹ́ta ló wà. Agbára kìíní ni creative power. There are 3 types of power. We want to pray about it now. There are 3 types of power. Creative power. God is going to give you creative power tonight. Agbára ìṣẹ̀dá, agbára tí máa ń dá nǹkan, agbára táwọn kí wọn náà dá business lẹ̀, agbára táwọn kí wọn náà dá company tiẹ̀ lẹ̀, agbára táwọn kí wọn náà kàn dá kankan lẹ̀ tí ọmọ wọn máa dé bá. Nínú Genesis ó ní ẹ wá ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa. Agbára kan ló dá ènìyàn, ló fi ìmísí nínú ènìyàn. Agbára ìṣẹ̀dá, agbára tí wọn náà fi máa dá kankan kalẹ̀. Àìkà báyìí náà ní Korea tó fi máa ní máa ṣẹ́ lábẹ́ èèyàn mọ́, ìwọ náà dá company tiẹ̀ kalẹ̀. Agbára fi ń dá kan kalẹ̀, creative power, the power to create something out of nothing, the power to create something out of nothing. We are going to pray. Olúwa, Lord, release power of creative power for me tonight. Give me creative power tonight. Fún mi ní agbára ìṣẹ̀dá, agbára tí èmi náà fi máa lè dá iṣẹ́ ìránṣẹ́ ilẹ̀ tí ó fi tẹ̀kọ́ gbọ́ àgbáyé ẹ̀yin ọ̀run ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára ìṣẹ̀dá, Olúwa yọ̀ǹda ẹ̀, ó yá àdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù, Olúwa fún mi ní agbára ìṣẹ̀dá, creative power, release it unto me now. Give me creative power. Agbára tí wọ́n fi ṣẹ̀dá nǹkan, agbára tẹ́mi náà fi dáṣẹ́lẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ṣẹ́ lábẹ́ mi. Olúwa gbé wọ̀ mí. Agbára ìṣẹ̀dá. In Jesus' name pray, amen. Second power is restoration power. Agbára tí ń dá kan pa. Ohun tó ti sọnù. Ògo tó sọnù, agbára tí ó dàgbà, restoration power. Gbọ́ in the book of 2 Kings, àwọn ọmọ orí sọ orí àkẹ́nu, wọ́n ju igi sínú omi, ọmọ ẹgbẹ́ kí ni ẹ̀sà, ṣé magnet nìyẹn agbára ni, káàdé kílẹ̀ ìbò síta yàgbà sáyẹ̀díà. Màkàndà lẹ́gẹ̀jìdà kàpọ́lìà, agbára yìí nìyẹn, igi mú irin jáde, and the access was being restored. Agbára ìṣẹ̀dá mú kí orí àáké tí wọ́n yá kó jáde, ohun tó sọnù lọ́wọ́ rẹ̀, ohun tó jábọ́ lọ́wọ́ ìran yín, agbára tí ó bá gbé tiẹ̀ jáde, agbára tí ó dá padà fún ọ, ògo tó ti sọnù, ìbùkún tó ti sọnù, àǹfààní tó sọnù, ojú rẹ tó sọnù, agbára tó gbà fún ọ lálẹ́ yìí, béèrè fún agbára tí dá kan padà. Màsíkà pọ́lẹ́bù sítóríà. The power of restoration.
restoration that will release unto you what you have lost. What you have lost through sin, through negligence, through carelessness, the power of restoration that will restore it back unto you. Receive it now. Lekete bosa katayadaba legedi katinda ligidi kinto yamasidia makende legedi keporiasi agba tí ó dá padà ògo tí mo ti sọnù ohun tó sọnù lọ́wọ́ ayé mi ohun tí a gbà lọ́wọ́ ìyá mi ohun tí a gbà lọ́wọ́ bá mi agba tó fi gbà padà ohun tí a gbà lọ́wọ́ ìran wa agba tó gbà padà fún mi yọ̀ǹda láyé Olúwa gbé wọ̀ mí ẹ gbàdúrà gbogbo ènìyàn gbogbo yẹn gbàdúrà àtẹ̀yìntẹ̀ wà ń bí àtẹ̀yìntẹ̀ wọ̀ mí ó yẹ gbàdúrà ẹ má gbàdúrà ẹ kékeré dùnmọ́ rẹ̀ agbára tó dá padà orí àké mà jáde igi mú orí àké jáde nínú omi agbára kan ló ń jẹ bẹ́ẹ̀ Èlíṣà ló mú ọ̀nà tó ti gba ìṣẹ́gun agbára méjì ti Èlíjà òun ló mú orí àké jáde màsíkà pọ́ndé lẹ́gẹ̀ẹ́jì dàbà orí àké mi tó sọnù orí iṣẹ́ mi tó sọnù ohun tó dáa jù ní ayé mi tá a ti gbà agbára tó gbà fún mi ògo tó ṣe pàtàkì tá a ti gbà lọ́wọ́ mi agbára tó dà padà lálẹ́ yìí yọ̀ǹda ẹ̀ káyé mo sùn dé ma kò rí bá sáyé roboko shekedebo roba sáyé. In Jesus' name we pray. Amen. Kaiba idana kande mo swale fiati jina kapuale agbára kẹta agbára mẹ́ta ni o creative power, restoration power and restoration power. Agbára jinde ka restoration power agbára jinde agbára tó jí òkú Lásárù ọjọ́ mẹ́ta dìde agbára kan sa òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta àbọ̀jọ́ mẹ́rin tó jí tó sọ bí ènìyàn Jésù kú sínú ìwò fún ọjọ́ mẹ́ta agbára kan gbèdé ó ní bí ẹ̀mí ẹni tó jí Jésù bá ń gbẹ nínú yín yóò sọ ara kíkú yín di ààyè láti sin Ọlọ́run alààyè. If the spirit of he that raised Jesus Christ is in you, he will raise your dead body. Agbára jíǹde agbára tó gbé Jésù dé kó náà kú ẹ jẹ́ kó jí ògo mi tó kú dìde gbogbo tó ti kú lọ́wọ́ mi gbogbo iṣẹ́ tó ti di òkú business tó ti di òkú company tó ti di òkú ìgbéyàwó tó ti di òkú àyànmọ́ tó ti di òkú ìpè tó di òkú ó lè jíde bí agbára jíde bá wọlé wá pariwo Olúwa wọ̀ mí ní agbára jíde ó yá àdúrà ní orúkọ ti Jésù Olúwa gbé wọ̀ mí agbára jíde tí ó jí gbogbo tó ti di òkú ìdè Olúwa wọ̀ mí ní agbára jíde restoration power release it upon me now máa mú mi wá máa pèsè omi wá gbogbo èèyàn gbé omi jáde agbára bíi ti gbanifẹ́ iṣẹ́ báyìí bí a bá lè máa rán àránṣẹ́ sí ènìyàn láì rí mi èmi náà fẹ́ rán agbára sínú ayé rẹ̀ bí èèyàn bá lè wà London tí wọ́n sì ti Nàìjíríà àti abúlé gbógun tí ayé rẹ̀ pọ̀ orúkúrú muṣu èmi náà fẹ́ ti Nàìjíríà gbàdúrà sí omi sí ayé rẹ̀ kí gbogbo tí àgbàlọ́wọ́ rẹ̀ kókó padà bí a bá lè rí ènìyàn bí wọ́n bá lè sọyàn látà bí wọ́n ta òrẹ́ yàn gbógun ti yàn lálẹ́ yìí èmi náà fẹ́ agbára jíǹde látòrí Facebook yìí kó gbà fún ọ padà ohun tá a gbà lọ́wọ́ rẹ̀ gbé omi ẹgẹ́ dé báyìí bring out your water mẹlẹ́gẹ́bó kó sí káríba side ẹ gbàdúrà Olúwa wọ̀ omi ní agbára yí padà kúrò ní omi lásán sọ di omi agbára tí agbára gbogbo nìṣẹ́jẹ́ wọnú ẹ̀ all purpose power let it enter this water. All purpose power agbára gbogbo nìṣe tí n bá ti mú agbára mẹ́ta yìí kó fàánù ayé mi agbára ìṣẹ̀dá agbára tí ń dà kan padà agbára tí jì kan dìde olùdókòwò omi yìí tí n bá ti mú omi yìí kí agbára gbogbo agbára wọnú ẹ̀ all purpose power let it enter now agbára gbogbo nìṣe dé wọnú omi yìí kó di omi ìṣẹ́gun kó di omi ìwòsàn kó di omi àánú kó di omi ìrànlọ́wọ́ kó di omi ìwòsàn gbogbo àìsàn ní agbára mi tí bá ti mú kí n tọmọ́tọ̀ kí ìyàmọ́ gbẹ̀ ó yá àdúrà ní ọkọ̀ ti Jésù tí bá ti mú mi yìí Olúwa jẹ́ kí agbára gbogbo ṣe wọnú ẹ̀ gbogbo nìṣẹ́ agbára tí gbogbo àrùn agbára tí gbogbo ogun lọ́wọ́ agbára tí gbogbo ọ̀fẹ́dẹ Olúwa jẹ́ wọnú ẹ̀ tí bá ti mú lórúkọ ti Jésù kí agbára gbogbo ṣe wọnú ẹ̀ kí n lágbára nípa ti ẹ̀mí agbára tí ọ̀tá fún ìgbàgbọ́ lọ́wọ́ jẹ́ wọnú ẹ̀ agbára tí ń pa ogun àìsàn
agbára tí Paul sọ àìsàn, agbára tí Paul àìsàn nù, agbára tí ó wọ àìsàn tí gbogbo ẹjọ́ wọnú aláyé. In Jesus' name we pray. Amen. Our time is up. God bless you for joining tonight. Please, if this ministry is blessing you, if this program is blessing you, I'm a material. Olódàkí ìrù pàtí ara kí n sáré pàtí ẹ̀mí mẹkáníkì mi lọ́wọ́ pásọ̀ olóyèmá orú mo ní àbọ̀nmáwọ̀rí ayé tó bá yá. You can pay your offering, your love offering to that account I put there. You can send us credit or card or data, and God will bless you in the name of Jesus. As you do so, your hand shall be full of another blessing and testimony this year in the name of Jesus. Please make it a vow between you and God to support this ministry, and as you do so, my God that called me, and I use the authority of this grace for these 40 days to pray for you, that God will answer your prayers in the name of Jesus. I thank those who join me tonight. Falade Olalekan, Fumi Okunola, God bless you. Prophet Adegbe Rosa, God bless you. Tony Adeniyi, God bless you. My mentor, Pastor Peace Akiguso, God bless you, sir. Fashaki Oluwatoyin, God bless you. Elingis, God bless you. Ayani Adebola, God bless you. Yetunde Adefunke, God bless you for joining me tonight. Funke Adebiyi, God bless you. Favor, God bless you. Tony Ayani, my sister, God bless you. Ranti Alege, God bless you. Ayobla Toyin, God bless you. Ronke Defi, God bless you. Ayode Yakina, God bless you. Oloni Uratos, God bless you. In the name of Jesus. And for those who are here too, that I don't mention your name, God bless you for joining me tonight. Lórúkọ Jésù, àníṣe lásán, àdúrà ti gbà. Ẹ jẹ́ ṣòro fẹ́, let's share the grace of fellowship. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Hey, shout hallelujah. So shout hallelujah. So shout hallelujah. Hallelujah. You are blessed in Jesus' name. See you same time tomorrow, 5 p.m. tomorrow. God bless you.